Ẹ káàbọ̀ sí Yorùbá Roots. Lénìí, a fẹ́ yẹ́ àwọn ìyá wa sí fún ọjọ́ àyájọ́ àwọn ìyá. Ìyá mi, ìyá mi. Òní jẹ́ ọjọ́ tó ṣe pàtàkì gidi gan ni. Òní ni ọjọ́ àyájọ́ àwọn ìyá. Mo fẹ́ ṣe nǹkan tó dára fún ìyá mi. Ìyá mi, ìyá mi. Shh. Mi ò fẹ́ kí ìyá mi rí mi torí àwọn nǹkan tí mo fẹ́ ṣe fún un. Mò ń dáná fún ìyá mi. Mò ń dáná fún ìyá mi. Mò ń ya àwòrán fún ìyá mi. Mò ń ya àwòrán fún ìyá mi. Mò ń ya àwòrán fún ìyá mi. Nínú àwòrán náà, mo sọ pé mo nífẹ̀ẹ́ rẹ ìyá mi. Mo nífẹ̀ẹ́ rẹ ìyá mi. A kú àyájọ́ ọjọ́ àwọn ìyá ìyá mi. O ṣé ọmọ mi, èmi náà nífẹ̀ẹ́ rẹ. Ìyá mi means my mommy. Ìyá mi means my mommy. Ọmọ mi means my child. Ọmọ mi, my child. Ní báyìí, ẹ jẹ́ ká lọ wo àwọn nǹkan tí ìyá wa lè jẹ́ sí wa. Olùtọ́jú mi, olùtọ́jú mi. Ìyá mi, olùtọ́jú mi, my carer. My mother takes care of me. Olùkọ́ mi àkọ́kọ́, olùkọ́ mi àkọ́kọ́. Ìyá mi, olùkọ́ mi àkọ́kọ́, my first teacher. Ìyá mi ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í kọ́ mi. Ìyá mi, wúrà mi. Ìyá mi, wúrà mi. Ìyá mi ni wúrà mi. Òwe Yorùbá kan sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí. Ìyá mi rẹwà, which means my mom is beautiful. Ìyá mi rẹwà. Àwòkọ́ṣe mi, àwòkọ́ṣe mi. Ìyá mi, àwòkọ́ṣe mi. Àwòkọ́ṣe mi, my role model. A kú àyájọ́ ọjọ́ àwọn ìyá sí gbogbo ẹ̀yin ìyá wa. To all our mothers, we are wishing you all a happy Mother's Day. Ẹ jẹ́ ká gbọ́ orin kan tí ọmọdébìnrin yìí fẹ́ kọ fún àwọn ìyá. Ẹ̀yin náà ẹ lè máa kọ tẹ̀lé o. Ìyá lolùgbọ́wọ́ mi tó ń tọ́jú mi ní kékeré. Ẹ̀yìn rẹ̀ ló fi ń pọ́n mi. Ìyá kú iṣẹ́ mi. Ẹ̀mí kíyà mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Ẹ̀mí kò jẹ́ kó ṣẹ́ fún ìyá mímọ́. Ìyá o, ìyá o, ìyá o. Ẹ ṣé gan ni tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lénìí. Gbogbo wa náà ni ẹ jẹ́ ká yẹ́ àwọn ìyá wa sí. Gbogbo ẹ̀yin ìyá wa, a kí yín pé a kú àyájọ́ ọjọ́ àwọn ìyá o. Ó dàbọ̀ o.